Ìwé Joshua orí 3 láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 17. Joshua sì dìde ní kùtùkùtù òwúrọ̀, wọ́n sì ṣí kúrò ní Ṣittimu, wọ́n sì dé Jọ́dánì, òun àti gbogbo àwọn ọmọ Ísírẹ́lì, wọ́n sì sùn síbẹ̀ kí wọn kí ó tó gòkè odò. Ó sì ṣe lẹ́yìn ijọ́ mẹ́ta ni àwọn olórí la àárín ibùdó já. Wọ́n sì pàṣẹ fún àwọn ènìyàn wípé, nígbà tí ẹ̀yin bá rí àpótí májẹ̀mú Olúwa Ọlọ́run yín, tí ẹ bá sì rí àwọn àlùfáà àwọn ọmọ Léfì rù ú, nígbà náà ni ẹ̀yin ó ṣí kúrò ní ipò yín, ẹ̀yin ó sì máa tọ̀ ọ́ lẹ́yìn. Ṣùgbọ́n àlàfo yóò wà ní agbede méjì ti ẹ̀yìn tirẹ̀, tó bí ìwọ̀n 6 ìgbọ̀nwọ́. Ẹ má ṣe súnmọ́ ọ, kí ẹ̀yin kí ó lè mọ ọ̀nà tí ẹ̀yin ó gbà, nítorí tí ẹ̀yin kò gba ọ̀nà yìí rí. Joshua sì wí fún àwọn ènìyàn pé, ẹ ya ara yín sí mímọ́, nítorí ní ọ̀la Olúwa yóò ṣe ohun ìyanu láàrin yín. Joshua sì wí fún àwọn àlùfáà pé, ẹ gbé àpótí májẹ̀mú náà, kí ẹ sì kọjá síwájú àwọn ènìyàn. Wọ́n sì gbé àpótí májẹ̀mú náà, wọ́n sì ṣáájú àwọn ènìyàn. Olúwa sì wí fún Joshua pé, ní òní yìí ni èmi ó bẹ̀rẹ̀ sí gbé ọ ga lé ojú gbogbo Ísírẹ́lì, kí wọn kí ó lè mọ̀ pé gẹ́gẹ́ bí mo ti wà pẹ̀lú Mósè, bẹ́ẹ̀ ni èmi ó wà pẹ̀lú rẹ. Ìwọ ó sì pàṣẹ fún àwọn ènìyàn tí ó ru àpótí májẹ̀mú náà pé, nígbà tí ẹ̀yin bá dé etí odò Jọ́dánì, kí ẹ̀yin kí ó dúró jẹ́ ní Jọ́dánì. Joshua sì wí fún àwọn ọmọ Ísírẹ́lì pé, ẹ súnmọ́ ìhín kí ẹ sì gbọ́ ọ̀rọ̀ Olúwa Ọlọ́run yín. Joshua sì wí pé, nípa èyí ni ẹ̀yin ó mọ̀ pé Ọlọ́run alààyè ń bẹ láàrin yín, àti pé dájúdájú òun ó lé àwọn ará Kénáánì àti àwọn Hítì àti àwọn Hífì àti àwọn Pérísì àti àwọn Gígásì àti àwọn Ámórì àti àwọn Jébúsì kúrò níwájú yín. Kíyèsí, àpótí májẹ̀mú Olúwa gbogbo ayé ń gòkè lọ ṣáájú yín lọ sí Jọ́dánì. Ǹjẹ́ nítorí náà ẹ mú ọkùnrin 12 nínú àwọn ẹ̀yà Ísírẹ́lì, ọkùnrin kan nínú olúkúlùkù ẹ̀yà. Yóò sì ṣe lójú kan náà bí àtẹ́lẹsẹ̀ àwọn àlùfáà tí ó ru àpótí Olúwa gbogbo ayé bá ti tẹ omi Jọ́dánì yóò ké kúrò, àní omi tí ń ti òkè ṣàn wá yóò sì dúró bí òkìtì kan. Ó sì ṣe nígbà tí àwọn ènìyàn ṣí kúrò nínú àgọ́ wọn láti gòkè Jọ́dánì, tí àwọn àlùfáà sì ru àpótí májẹ̀mú wá níwájú àwọn ènìyàn. Bí àwọn tí ó ru àpótí sì ti dé Jọ́dánì, tí àwọn àlùfáà tí ó ru àpótí náà sì tẹ ẹsẹ̀ wọn bọ etí omi náà, nítorí pé odò Jọ́dánì a máa kún bo gbogbo bèbè rẹ̀ ní gbogbo àkókò ìkórè. Ní omi tí ń ti òkè ṣàn wá dúró, ó sì ga jìnnà réré bí òkìtì lé ọ̀nà ní ìlú Ádámù tí ó wà lẹ́bàá Sárétánì, èyí tí ó sì ṣàn sódò sí ìhà òkun pẹ̀tẹ́lẹ̀, àní òkun iyọ̀. A ké wọn kúrò pátápátá, àwọn ènìyàn sì gòkè tààrà sí Jẹ́ríkò. Àwọn àlùfáà tí ó ru àpótí májẹ̀mú Olúwa sì dúró ṣinṣin lórí ilẹ̀ gbígbẹ láàrin Jọ́dánì, àti gbogbo àwọn ènìyàn Ísírẹ́lì kọjá lórí ilẹ̀ gbígbẹ, títí gbogbo àwọn ènìyàn náà fi gòkè Jọ́dánì tán.